eyi ni oruko awon woli ti olorun ko pe ti won pe ra won yes won si dani aye lamu akoko woli 3310 the proud only one two of the eternal one two kingdom where don't oh my jessica ekeji woli arole mike aye ti wa lowo me are you playing Avensare phone. What's the time? What type of plane is this? Ali. You don't want me, fun. Yeah! Talosha dwa, fun. Eh? Eketa. O simwe agbaye. O basolo moni. Yeah! Diye ni koko mi ma wala wong kwe mi emilo kwe ani. Emilo kwe ani. Are you playing? Ene kilo kwe mi ato wo. O ti ene kilo kwe mi. Oluwa arakunrin ati woli agba na ohun ati dele under gbowo lamu arakunrin mi oluwa benu re dake kanu wi be fun olorun pe woli agba koda gan igba ti olorun kokko pe woli agba ko gbe ipe re emi oluwa ni mo ba gba phone mo lo gbe phone re fun pe ah ipe to ni yi ipe glow ni gbe ko si ma tesi waju o si gbe titi ti oni ise olorun ni woli agba si se pelu olorun pe tori re ni won fi pe ni baba ijo gongo pelu a si ma paro baba ijo pe bi o ti wi Baba Ijo, Olorun lo pe mi looto. Baba Ijo, mo fẹran Oluwa mo jeje pe re. Baba Ijo. Nitori na ti o ba di ojo waju, emi o kede awon woli miran to ba ndaye lamu fun yin. Won lasiko yi, e boju to awon woli ti mo kede yi. Won ndaye lamu, wa lawon ponu aye. Emi Oluwa ni o wi, ojo Olorun ki kuta.